mo lọ January parí o, mo wá yin Olúwa o, hallelujah. Òní lọ́jọ́ tó kẹ́yìn ní oṣù January 2025, ọ̀rẹ́ mi jẹ́ àjọkọ̀ torí pé Olúwa ló dẹ̀ mi àti ẹ sí. Àrásán atẹ́kùn fẹ́ ìjíjà kò gbé mi àti ẹ lọ láti January sísìn. Ọ̀pọ̀ tàdé ṣe happy new year wọn màá sí mọ́, a fi yọ̀ wọ́n, a fi gbé Ọlọ́run ga ni. Mo lọ January já o, mo wá yin Olúwa o, ọ̀pọ̀ ẹgbẹ́ mi dà, mo wá wọn mi ò máa rí wọn mọ́. Mo lọ January já o, mo wá yin Olúwa o, nínú oṣù 12 tó wà lọ́dún yìí o. Mo lọ January parí o, mo wá yin Olúwa o. Sọ pé Olúwa mo dúpẹ́ lọ́wọ́ rẹ, ó mú mi rí ọjọ́ tó kẹ́yìn ní oṣù January 2025. Mo dúpẹ́ pé èmi tí mo rí òpin January ni wọ́n lè rí òpin December ọdún yìí. Mo dúpẹ́ pé bó ti wù kí ìjíjà tó ní ọdún yìí kò ní jà lù mí, kò ní jà lù ọkọ mi, kò ní jà lù àwọn ọmọ mi, kò ní jà lù àwọn ẹbí mi. Bó ti wù kí ikú pa lọ́tùn lósì ní ọdún yìí kò rí ní wá pa. Bó ti wù ká àìsàn ṣe lọ́tùn lósì kò ní ṣe wá. Mo dúpẹ́ pé gbogbo ire tó wà ní ọdún yìí ti èmi àti ìdílé mi ni, tèmi àti ẹbí àti ará mi gbogbo ni. Ayọ̀ ni tiwa ní ọdún yìí, ìdààmú wàhálà kò ní dé bá wa. Olúwa, nítorí pé mo ti dúpẹ́ gbogbo ire mi tó kù nínú oṣù, Olúwa kò lè mi lọ́wọ́. Oṣù February tí mò ń wọ̀ lọ yìí, ṣe lóṣù ayọ̀ fún mi, ṣe lóṣù ire fún mi, ṣe lóṣù ìbùkún fún mi, ṣe lóṣù ojú rere fún mi, ṣe lóṣù àlùyọ fún mi, ṣe lóṣù ìdáhùn àdúrà fún mi lórúkọ Jésù, àmín.